Gbogbo ọmọ kó tó ìjíre nílé lóko káàkiri gbogbo àgbáláyé. Ẹ̀kú ìjọ méjì, ẹ̀kú ìjọ mẹ́ta o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Mo kọ́yún inú léyìí ọmọ káṣẹ́ ẹ̀dí o, gbogbo ẹ̀yìn máa jẹ́ sí inú léyìí gbogbo yín ni mo kí o. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Èmi ọmọ yín náà ni o, mọ̀ ọ́nà ọmọ àyádàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà. Ẹ̀yin ìjọ olómi tútù ní mo lẹ wà, ara ò ní ní wá o. Ari ti ara kì í ní olókun, ara kì í ní ọlọ́sà, ara ọ̀mà ní ní wá. Omi kì í balẹ̀ ọmọ nípa a nípa àrí láyé, ipa owó, ipa ọmọ, ipa àlàáfíà. Kò ní sọ̀rọ̀ fún wa o, kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí. Ṣúgà, báwo là á ṣe lo ṣúgà táàfin ṣe sàárà. Ṣúgà, ẹni tó bá jẹ́ oníṣẹ̀dá omi, báwo ló ṣe lè lo ṣúgà kó fi ṣe sàárà. Pàápàá ẹ̀yìn tẹ wà lókè òkun, òun la fẹ́ bára wa sọ. Ayọ̀ ìdílé nǹkan o, ká tó máa dé tó bọ̀. Àgbàlá ní mọ́lẹ̀ ẹ́yìn, ẹgbẹ́ bàtà rù jẹjẹ ní síwájú alágbè. Adíbá fún bọ̀rọ̀ sí ní ayé, ábù òkúta ọ̀run o. Ọ̀rọ̀ sí ní ọ̀run ò ní jẹ́ kí ta yọ fẹ́ o. Ẹ̀yin lẹ̀ lè dé yanjú o. Ẹ̀yin lẹ̀ lè dé yanjú. Ẹ̀kúrẹ́ ẹgbẹ́ mi o. Ẹ̀yin lẹ̀ lè dé yanjú. Ẹlẹ́gbẹ́ ni mí mo mọ̀ látọjọ́ tó ti pẹ́ o. Bí ọmọ bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ òbí àti mọ̀ ṣe ìdìbì láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti ní oyún. Ìgbà tá a délé ayé náà ti ilé ayé ká. Àwa délé ayé ká gbàgbẹ́ pé àwa lẹ́gbẹ́ lórí ọ̀run. Bí nǹkan bá wá ń dàrú, wọ́n lè pọ̀rọ̀gùn ìyá ní ìsàwọ̀ ẹ̀jẹ̀ ọmọ rántí pé gbogbo wa la lẹ́gbẹ́ lọ́rùn. Ẹgbẹ́ látòdì ọ̀sán já ají làárọ̀ ìgbà. Ẹ̀yin olómi tútù, ẹ̀yin ni mò ń bá wí o. Olómi tútù ọba ìràwọ̀. Ilé tí olómi tútù bá wọ̀ ó di ilé owó. Ọ̀dẹ̀dẹ̀ tó olómi tútù bá wọ̀ ó dọ̀dẹ̀dẹ̀ ọ̀la. Ọ̀tún ajé olókun owó. Òsì ajé olókun owó. Ara ò ní ni wá ní ilé yìí o. Ṣúgà. Ọjọ́ kan nínú àwọn ohun tí àwọn ọmọ omi tí wọ́n máa fi ṣe ìpèsè sàárà. Tí wọ́n bá ṣàtẹ́kùn nǹkan àbí nǹkan kan rú wọn lójú tàbí nǹkan ọlọ́gẹ́rẹ́ bí wọ́n ṣe fẹ́, wọ́n á máa tọ àwọn ẹgbẹ́ wọn lọ. Báwo ni wọ́n ṣe ṣàtọ àwọn ẹgbẹ́ wọn lọ? Wọ́n á lọ ra ṣúgà tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ yí pé ohun tó lókun ń gbà ọ yàtọ̀ sí ohun tí ọlọ́sà ń gbà.
olokun ki gba idoti olodun to lokun gba wara o awon lo ni ako eso repete orisiri tin kan wa lo da so lokun bo se da si ni o se da wa pada fun ama won kankan ba to pe ko ma ti mu lowo ni o sari wa pade re ni ninu re ni sugar wa o to ba mu sugar to sadua si to po to ba mu sugar to sadua si to po ndo mo pa ayo le ninu sugar yi idi oja re ofisi ko sun ba kan pa lo pe awon ira wa nje ko sun to kan bawon ira yi ba se nje lalaje eti o ma wa si inu eyi to lo fun oloku o yo le me o ko sinu ke fufu o rara gbe sabe bi kan bi ko tin ta jare awon ira bi won ba tin wo to wa awon eyan ti e na ma wo to wa sori na awon sugar to gbe lo okun yi o yo le me èyí tó yọ lẹ ọ lè máa fi mògì o lè fi mu kọstáàdì o lè fi mu tíì o lè fi mu gaàrí ṣùgbọ́n kò rí pé ìwọ nìkan ló mú o ẹni ìṣẹ̀dá rẹ ọba bá tiẹ̀ dọ́gba má fún un mú bẹ́ẹ̀ ìyẹn ti pọ̀ yahun ìṣẹ̀dá yín ni ọba ara yín ṣiṣẹ́ má fún un mú bẹ́ẹ̀ lábẹ́ báyìí ṣúgà nìkan kọ́ ni olókun gbà o olókun a máa gba ọ̀sàmọ́ra olókun a máa gba ọ̀sàmọ́ra ọ̀sà tá a fi ń ṣebẹ̀ tá à ń pè ní ayọ̀ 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 máa wà wọ́n yẹn ká bàbá ọgbọ́n òṣè á pè ní iyọ̀ tí wọ́n fi ní ayọ̀ ayọ̀ ni kò sílé tí ayọ̀ bá báyọ̀ wù tọ́ bá fi 100 million tọ́ bá fi ṣí ọbẹ̀ tí ọ̀dá sí ayọ̀ mẹ́kù ní dùn àdúrà ni ẹ̀yìn ìyá mi kó ṣẹbẹ̀ kó fi 10 million kó fi ṣẹbẹ̀ tí ọ̀dá sáyọ̀ mẹ́kù ní dùn kí wàá láyọ̀ ọbẹ̀ òun ni ìṣẹbẹ̀ tá à ń pè ní iyọ̀ ayọ̀ ni wọ́n nu ilé ẹnì kọ̀ọ̀kan wa àwọn ẹja kan ń bẹ nínú olókun ọyàtọ̀ sí tọlọ́sà àwọn ẹja kan ń bẹ tí olókun gbà mọ́ra ọlọ́sà ò lè gbà á àwọn ẹja kan sì ń bẹ ọlọ́sà ń gbà á olókun ò lè gbà á iṣẹ́ wọn papọ̀ ẹ̀yin báyìí ayọ̀ àámú ayọ̀ lọ olókun láti ṣàdúrà sí bákan á da ayọ̀ yìí fọlọ́kun yóò wọ nǹkan rẹ̀ lọ tọba ti wá da ayọ̀ yìí ṣe ọ wàá bu omi rẹ̀ omi yìí wọ́ máa bù ú sínú omi ọmọ ìwẹ̀ ìdí aburú ọ máa já lára gbogbo nǹkan ọ máa lọ ní mẹ̀sọ̀mẹ̀sọ̀ gbogbo nǹkan ọ máa lọ ní mẹ̀sọ̀mẹ̀sọ̀ èyí jẹ́ bá a ṣe lo ṣúgà àti bí a ṣe lo ayọ̀ tayọ̀ yìí a ti tún padà sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́jọ́ iwájú tí ó kún jù báyìí lọ ṣùgbọ́n ní ti ṣúgà bá a ṣe lo ṣúgà rèé o ẹni tó bá jẹ́ ọmọ olókun tó bá ní ìnáwó tó bá ṣe níwájú tó bá lo ṣúgà yìí báyìí ó fún mi lábọ̀ bí ìnáwó náà ṣe rí yóò dùn yóò gbóyin lọ rídọ́ọ̀mù lọ bẹ́ẹ̀ ṣe ni gradúẹ́sẹ̀ kan lọ bẹ́ẹ̀ ṣe ni ọbẹ̀ dáwọ́lé nǹkan kankan ní àbó tiẹ̀ ti dáwọ́lé àbí nǹkan lọ déédé máa ṣe sàárà yìí lóòrèkóòrè nǹkan rẹ̀ ó sì máa dùn tó ọba ti jèèwọ̀ tó o sì fọwọ́ rẹ̀ fa wàhálà gbogbo nǹkan máa jọra wọn èmi ọmọ yìí náà nínú kúmọ̀ náà máa yẹ dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà a kì í bá a mọ̀ ilé fẹ́ bèrè lórí àkọsẹ̀jáyé yín ẹ̀kàn sí mi àbí lórí iṣẹ́ yín àbí ìtọ́jú àrùn ọlọ́jọ́ pípẹ́ ẹ̀kàn sí mi ẹ má gbàgbé pé mo ń bọ̀ wá ṣiṣẹ́ mẹ́fọ́ jí o gbàdé rí ọjọ́ méjìlá sásìkò yìí síjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mo ti wà níṣẹ́ mẹ́fọ́ jí o màá ti wà níṣẹ́ mẹ́fọ́ jí o tẹ́yìn bá ti níṣẹ́ mẹ́fọ́ jí ẹ̀rìn síwájú
Mary, si won se nkan ni se me ko je rin siwaju re daada. E bere masalasi ya salam. Masalasi je masalasi tutun lala. E gba waju masalasi. Ni gba te rin koja lo waju re. Bo se ri legbe osi, ona fe ri legbe osi. Ana yi ni ka to, e ma to lo saleri oko ri ke lala. Oko ri ke lala ke ri ile lala to ko juda. E ti ba won ro piti piti. Baba ogbon re o. Omo baba aye wa oni ye le fun wa na ba o le le bi ba mi so lori WhatsApp e ma bi message ile fun yes ma fi message e ma bi WhatsApp pe mi o ti n ba ni ko fi message ile to ba ko message ile fun re lo ka ni debe o to ni message a ma ko fun mi e gbo mi ko ba si fi WhatsApp ko pe mi ni gbe tori pe ma ja data o I ma ja data o o se genu number o le le fi join wa lori WhatsApp group +2 34 80 32 98 +2 34 80 32 98 +2 34 81 33 155 111 +2 34 81 33 155 111 +2 34 80 89 0 Five and eight, Nigeria is 080 890 38 658 081 33 155 111 080 3298 3298 Aye, wako ni yele, ojo kiro, kota sile, ili aye wo ni tasiwa, olomi tutu, ara wo ni niwa, aye wa, oni yele, ire, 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 ire kabichi. Koma yali eni po kawa. O dabo.